Nígbà tí mo rò oore t'Ẹlẹ́dùmarè ọba ti ṣe, oore àánú àti ààbò, ojú rere, oore ọ̀fẹ́ àti ìyanu tí kò lódiwọ̀n. Mo wá rí pé lóòótọ́ l'Olúwa fẹ́ mi, ó fẹ́ mi dénú, ó fẹ́ mi tẹ̀mítẹ̀mí, ó wá fẹ́ mi tọkàntọkàn. Ọ̀rọ̀ yìí ló ń jáde látẹnu ìránṣẹ́ Olúwa. Olúwa fẹ́ mi ọmọ àtàndá o, wípé nígbà tí mo ríṣẹ́ ìyanu Elédùmarè nínú ayé mi, mo wá rí pé ó kọjú sí mi, ṣe mí lóore. Èyí ni mo wá ṣe fẹ́ fẹsẹ̀ kan délé bàbá tó bí yín lọ́mọ. Nílùú Ìsẹ́yìn o. Ìsẹ́yìn orò, ọmọ Ẹfẹ́dìmọ̀kan, ọmọ ohun lóró ń ké. Iyán tóbu lóró ń jẹ, ọkà tóbu lóró ń jẹ. Ọmọ odò àgbàrá tó lálẹ́ Ìsẹ́yìn já, ó gbàrá ilé gbàrá oko, ọmọ orómi ò gbági orómi ò gbọ̀pẹ̀. Orò tí ń gba pákúdá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlú ẹ̀yẹ kíkẹ́ ajá kíkẹ́ àpọ́nlé, níbi ojú tí ń rí bù ju ẹnu lọ. Bẹ̀rẹ̀ kó tó wọ̀ ọ́, níbi ewé pákí tí ń jẹ́ àríkẹ́, tí kòkòrò ń jẹ́ bẹ̀lẹ̀wò, tí igi oko ń jẹ́ olúwọ̀rọ̀, tágbàdo jọ ń jẹ́ tọ̀pábẹ̀dì. Kékeré Ìsẹ́yìn òun ní ká, àgbà Ìsẹ́yìn aṣọ níhùn, ọ̀dọ́mọdé Ìsẹ́yìn oge ní ṣe. Ìsẹ́yìn orò, ọmọ Ẹfẹ́dìmọ̀kan, mo ní ẹ kú ọdún o. Ìránṣẹ́ Olúwa, Olúwafẹ́mi ọmọ àtàndá, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ ó ti mọ̀ ṣe.